Orin Dáfídì orí 3. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí, ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ó sì dìde sí mi. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó ń wí ní ti ọkàn mi pé ìrànlọ́wọ́ kò sí fún un nípa ti Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ, Olúwa, ní asà fún mi, ògo mi àti olùgbé orí mi sókè. Èmi fi ohùn mi kígbe sí Olúwa, ó sì gbóhùn mi láti òkè mímọ́ rẹ̀ wá. Èmi dùbúlẹ̀, mo sì sùn, mo sì jí, nítorí tí Olúwa tì mí lẹ́yìn. Èmi kì yóò bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n rọ̀gbà yí mi ká. Dìde Olúwa, gbà mí, Ọlọ́run mi, nítorí ìwọ ni ó lu gbogbo àwọn ọ̀tá mi ní egungun ẹ̀rẹ̀kẹ́. Ìwọ sì ká eyín àwọn ènìyàn búburú. Ti Olúwa ni ìgbàlà, ìbùkún rẹ̀ sì ń bẹ lára àwọn ènìyàn